kéroro eko ori be tele are ni barin ako lo so degbe ati oro gbogbo wa la seju mole lati dekun arun COVID-19 ijoba ti wa de okun igbele bayi o ki onikaluku ba le wa jije mimu gbogbo eyin eniyan ipile eko e je ka sora fun dugbadugba oko wiwo ati je ati mu la nbaka a oni lugbadu arun corona ka sora gidigidi ki gbogbo wa jole ajakale arun wole ma fowo lore kore pelu ose ati sanitizer lo ibomu ko to jade ma bowo ma di moyan bo ba ni to se koko ni gboro joko sile anfani yi ki se lati ma akira eniku ati jo kiri o yago patapata fun gbogbo akojopo ero ile iwe ile ijosin ile itura tabi ile ijosi wa ni titipa o tele awon ofin ijoba je omo orile ede rere alalafia te ba wa kefin eni to nwuko to nsin tabi to nsa isun ajeji e pe awon opo NCDC tabi emergency number ipinle eko sora gan lati ma ba farakasa a o ni fika ba mo ponu o ikede yi wa latowo Global Liberation Organization of Women GLO pelu ajo sepo yeye olabisi salis